ẹ bá ń káládùn ní Àdùnní, ẹ bá ń káládùn ní o Àdùnní, ọmọ wọn ní Ìwó olódò ọba ládùnní. Ẹ bá ń káládùn ní o Àdùnní, ẹ bá ń káládùn ní o Àdùnní, ẹ bá mi káládùn ní o Zainabu o. Orí gangan àánú Olúwapọ̀ mo tún ráyọ̀ Zainabu ni mò ń ké sí. Òní ní ìsọjọ́ bí rẹ̀ adúmáàdán, àṣeyísá mọ́dún, ọdún ayọ̀, ọdún ire, ọdún ìdùnnú ló máa bá wọn ṣe. Kórí wá jẹ́ ogbó bí olúgbógbó ti igbó, kórí wá dákun kó jẹ́ ogbó bí olúgbògbò ti ń gbó láyé. Ayé rẹ̀ ìgbàrí ò máa ní polúkúrúmùṣu, àlàáfíà rẹ̀ wá ní di fíafíà, ìwà rẹ̀ ò wá ní bẹ́lẹ́dùmarè ọba nínú, ọmọ aráyé wá ní mọ̀dí àbájọ rẹ̀. Zainab mo lò ní báwọn fọdún eléyìí ṣòpin lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ bá mi ka débi ń pé o Zainabu o, àánú Olúwapọ̀ ni mò ń pè tọ̀tọ̀tọ̀. Mo ní kó mọ̀ rìn kó mọ̀ yan fanda, òní ló ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ. Olóríkì méjì tí ń jẹ́ olóríire ọmọ, Àjíkẹ́ Adé Àdùnní ní jẹ́. Ó ní rẹ̀lẹ̀ ó mọ̀ ọ̀gá ni, àrídùnnú rẹ̀ ó wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Adébímpé mi Zainabu o, ìdùnnú mi ni ìfọ̀kànbalẹ̀ mi ni, kò ní rẹ̀ ọ́, ikú ò ní pa ọ́ fún mi, ikú ò ní pa ọ́, ò ní kú ní èwèrèwé, àrùn ò ní ṣe ọ́, ò ní ṣìṣe lọ́lọ́run ọba. Ìlọ́wádìílé àwọn bàbá rẹ̀, mọ̀mọ́ nílé ọmọ Ìwó olódò ọba, ọmọ atẹ́nígbọ́lá o, ọmọ atẹ́ní kí n tó gbọ́ rẹ̀. Ẹ̀yin lọ́mọ akáwé sówá o, ẹ̀yin lọ́mọ akábì sọ̀rọ̀. Ìwò tí ó dídẹ lẹ́pẹ̀ ní jọ́sí, tẹnu rẹ̀ kàkó roboto. Ọmọ Olúgbàgbé níyàn ọmọ Bàyàmù, àgbẹ̀ níyàn ọmọ olólà tí ń sa kẹ́kẹ́, àgbẹ̀ níyàn ọmọ olólà tí ń kọ àbájá. Ìwò tí ó bá so níkọlà yóò sì mọ tẹran, àgbẹ̀ níyàn ọmọ olólà tí ń bùfẹ̀dì mọ́. Èrò wo mo ní tẹ́ bá ti dòdò ọba kẹ́ ẹ dúró. Ojú oró wọn jẹ́ ìṣẹ̀yẹ ó tóbi, ìrọ̀kẹ́rẹ́ wọn jẹ́ omi ọba ó tòrò, omi ọba ìbá tòrò mínímíní. Àmọ́ kí là bá máa rí mú bá òsùn ká máa rí mú bá jagun nílé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan. Ó sá méjèèjì Ìwó wọn kì í jẹ yán, bẹ́ẹ̀ ni wọn kì í jẹ ẹ̀kọ́ ni. Balẹ̀ bá ti lẹ́ ogun ni wọ́n máa tọrọ lọ́wọ́ ọba. Jáàjá gbọ́nigbọ́ni yàn mo lè lórí iyọ̀, ọmọ àrèjọ abẹ́ ọlọ́tún òní kò yí o. Ọlọ́tún òní kò yí ni ọmọ ẹrù ọ̀fà. Ẹ̀yin lọ́mọ ọ̀tún èyí má bẹ́ẹ̀ ni ó ṣẹ́yìn ìkọlà. Àgbẹ̀ ni ìwọ̀n ègbówó là lọ́wọ́ ẹ̀yin gangan. Èèyàn tó bá gbówó là lọ́wọ́ ẹ̀yin jẹjẹ lábẹ́ ń gẹrù wọn lọ́wọ́. Ìwó tí ó nílẹ̀kùn bẹ́ẹ̀ ni wọ́n ní kọ́kọ́rọ́. Ẹrú wẹ́wẹ́ wọ̀fà wẹ́wẹ́ o. Ẹrú wẹ́wẹ́ wọ̀fà wẹ́wẹ́ sani bàbá yìí fi ń sọlé nílé Ìwó o. Adébímpé mi mo ló ti sọdún ìtàn òwò ni ó ṣe tẹ̀mí sí nínú owó nínú ọlá nínú àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ láwùjọ ni. Happy birthday to you o. Adébímpé mi Zainabu tí ń sọjọ́ bí lónìí, orí rẹ̀ ò ní burú, ìṣẹ̀dá rẹ̀ ò mọ̀ nígbà bọ̀dé, ikú ò mọ̀ níjà ọgbà lọ́wọ́ àwa. Òkú ọdún ó sì kú àṣeyẹ, ǹjẹ́ tán bá ní ta ní nkọ́rẹ́ ìwé kí ọ̀la tẹ̀ kan, mọ̀ pé Adésínà lè ní jẹ́ Abíbọ́láì tara ẹ̀fẹ̀ Akanni Akewi Agbaye.